Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin fans mi, ẹ like, ẹ share, ẹ comment, ẹ follow mi kẹ́ bá lè support mi. Fídíò yìí máa ní part 1 àti part 2. Ní èní, ọjà tá fẹ́ lọ ní ọjà Ladipo spare part market tẹ́tí lè rí oríṣiríṣi spare part mọ́tò rà. Yes, ibi tẹ́ ń wò yìí, ibẹ̀ ló ń pè ní underline. Àwọn ibi tó ti máa ń ta àwọn product Honda, though àwọn car mi náà wà níbi tẹ́lẹ̀ get tó jẹ́ part, but nítorí kí n ṣe fídíò yìí báyìí ni wípé mostly ibi báyìí bóyá ẹ fẹ́ ra bọ́mbà àbí ẹ fẹ́ tún bọ́mbà yín ṣe àbí bọ́mbà yín ó ti bàjẹ́, bọ́nẹ̀tì yín ti bàjẹ́, ilẹ̀kùn ti bàjẹ́, tẹ́ bá débí wọ́n máa tún ṣe tó jẹ́ pé tẹ́ bá gbé jáde àwọn èèyàn rò bí a pè tuntun ni. Àwọn people yìí good gan. Ìdùnnú bẹ̀ wá ní pé kò wọ́n rárá láti tún àwọn nǹkan yín ṣe ń bí báyìí. Àwọn ilé tẹ́rì wọ́n ti ṣe tán, wọ́n fẹ́ tà wọ́n ni. Ẹ máa rí pé wọ́n máa repackage ẹ̀. Inú compound tẹ́ ń wò yìí náà, underline náà ló wà. Nǹkan tó ń ṣe ń bẹ̀ òun ni bọ́mbà, bonnet, ilẹ̀kùn, oríṣiríṣi tẹ́ bá fẹ́. Àwọn people yìí wọ́n dà gan. Ṣé rí àwọn ẹlòmíì wọn mọ̀ nípa Ladipo tó yẹ láfi mú wá fáwọn fans wa kó bá lè mọ bó ṣe ń lọ. Ìyàlẹ́nu tó yà mí lẹ́nu jù léni wí pé èyí tí mo wá sí Ladipo, èrò pọ̀ ní Ladipo léni. Though èrò pọ̀ náà but kò dàbí tí mo ṣe máa ń rí wọn tó jẹ́ pé ẹlẹ́sẹ̀ gan ò ní lè rìn. Fídíò yìí máa ní part 1 àti part 2. Ẹ follow me for more.